Ẹ káàbọ̀ sórí ètò wa ọ̀rẹ́ méjì Yorùbá ní ṣókí orúkọ mi ni Ọlámídé. Orúkọ mi ni Suad. ọdún lẹ́nu ọdún sàn ó yà kẹ̀tẹ́ tí kẹ́kọ̀ọ́ yorùbá ṣókí ṣókí lọ́sàn ẹ̀wọ̀n ọ̀rẹ́ méjì méjì tó kàn. Báwo ni o? Mo wà dáadáa, mo wà. Ní nǹkan pàtàkì tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ fún ẹ. Nǹkan pàtàkì tó ṣẹlẹ̀ fún mi lọ́sẹ̀ mi. Mo ti fẹ́ ṣe, mo mọ̀ pé ní Nàìjíríà kí ni renew láti renew passport nǹkan tó gùn ni. Láti tún passport ẹ ṣe. Láti tún passport mi ṣe. Ah, Like process yẹn ó gùn gan. mm, Process náà ò gùn ṣùgbọ́n láti rí like appointment ó ṣàgùn ó ṣàrí ṣe ní lọ́sẹ̀ tó lọ so inú mi dùn nípa yẹn. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ o. Wow. Alhamdulillah ìwọ ń kọ́ báwo dẹ̀ lọ́sẹ̀. Mo wà dáadáa. Energy mi lò díẹ̀ lẹ́yìn. Ara mi yá o. Mo kàn PMS ló kàn mú mi. PMS ló wú mi so energy mi ó lò díẹ̀ lẹ́yìn. Kí ni nǹkan pàtàkì tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ yìí fún mi? Mo rí ọmọ ẹ̀gbọ́n mi. Inú mi dẹ̀ dùn láti rí. Wọ́n dẹ̀ ṣe àwọn ọ̀rẹ́ àbúrò mi kan dẹ̀ ṣe ìgbéyàwó lánàá. Ó jẹ́ kí n rẹ́rìn-ín gan torí mo rántí pé àṣà ìgbéyàwó la máa sọ̀rọ̀ nípa lénìí. So yeah, nǹkan pàtàkì tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ mi nìyẹn. Nice. Okay, so fún ètò tòní àkọlé wa ní àṣà ìgbéyàwó. But to be fair, it's just more ìgbéyàwó. Tun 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 tun. Tún tún tún. But kí ni àṣà ìgbéyàwó túmọ̀ sí náà because ìgbéyàwó is wedding but àṣà No, but is like àṣà is like ṣé kò ń ṣe like the thing, the activities, the the activity. culture. Because àṣà is culture, so mo feel pé bóyá culture ìgbéyàwó gbogbo nǹkan tẹ́ máa ṣe leading up until ìgbéyàwó náà Ìgbéyàwó. fún rẹ̀, right? Torí ẹnì kan ṣe ìyàwó, ẹ máa ṣe àwọn nǹkan kẹ́ tó Trust. di ìgbà tí a máa ṣe ìyàwó. So bí nǹkan tí Absolutely. àṣà ìgbéyàwó ṣe jẹ́ nìyẹn. Okay. Nǹkan tí mo rí nìyẹn. So Ọlámídé ṣe Fair fẹ́ sọ enough. fún wa bí àwọn Yorùbá ṣe máa ń ṣe àṣà ìgbéyàwó. Báwo lẹ ṣe máa ń bẹ̀rẹ̀ gan-an sef ká tó di Báwo la ṣe máa ń ọkọ bẹ̀rẹ̀? ìyàwó? Báwo lẹ ṣe máa ń bẹ̀rẹ̀? So nílẹ̀ Yorùbá and I guess nílẹ̀ everywhere it's still very traditional that ọkùnrin ló máa ń wá obìnrin kò kí ń ṣe obìnrin ló máa ń wá ọkùnrin. Àwọn So míì máa beg to differ. as in I already know this is going to be controversial but anyway ọkùnrin ló máa ń wá obìnrin ìyẹn wọ́n máa ń pè ní ìfojúsóde. So ọkùnrin á fojú sí òde á máa wá obìnrin tó fẹ́ fẹ́ àbí àwọn òbí ẹ̀ náà wọ́n lè tó bá rí obìnrin tó pé ọmọ dáadáa ni wọ́n lè mú ọmọ náà wá fún pé ṣo fẹ́ràn obìnrin yìí bá wà. So ìkíní ni pé ìfojúsóde it's the same that we're doing ní òde tòní wọ́n á pè ní dating ìfojúsóde náà. Ìkejì wa ni ìwádìí. Ìwádìí yẹn tí ọkùnrin bá ti wá rí obìnrin tí ó fẹ́ fẹ́ á wá èèyàn kan tó mọ ilé obìnrin yẹn láti ṣe ìwádìí nípa àwọn I guess àwọn ẹbí obìnrin yẹn so ìyẹn túmọ̀ sí ìwádìí. Ṣé máa ń wá Mhm. ṣé máa ń ṣe ìwádìí like kí ni history àwọn ẹbí ẹ bóyá wọ́n ti lárùn kan tẹ́lẹ̀ o àbí wọ́n Yes. ti ní Wọ́n máa ń ṣe gbogbo yẹn at least from what I've seen wọ́n máa wo like ṣé any disease Yorùbá people àwọn èèyàn Yorùbá they are very ṣé wọ́n máa ń kórìíra báwo la ṣe máa ń sọ pé like téèyàn bá ti ní àrùn kan tẹ́lẹ̀ even if it's treatable wọ́n ò ní mo máa ṣe wípé wọ́n ò ní fẹ́ kò wà súnmọ́ treatable. wọ́n ò ní fẹ́ súnmọ́ àwọn family yẹn àti àwọn ẹbí wọn. So ibi tí ìwádìí máa ń lọ nìyẹn ṣùgbọ́n even nínú ìwádìí náà àwọn kan or I guess láyé àtijọ́ wọ́n lè lọ bá like ifá pé ṣé ọkùnrin yìí àti obìnrin yìí ṣó máa dà papọ̀. Ifá as in are they compatible all of that I guess ní òde tòní báyìí internet la fi ṣe compatibility. Máa ṣe compatibility test. Compatibility test but ṣùgbọ́n mo ṣe
mo ṣì rò pé àwọn kan ṣì máa ń ṣe ìwádìí, like wọn ò ní lọ bá ifá náà, ṣùgbọ́n àwọn kan wọ́n lè jẹ́ pé bóyá pásítọ̀ wọn ní chọ́ọ̀chì àbí Imam, ìmáàmù wọn, jẹ́ ń wọ́n sọ máa. fún yín ní kí ni story ní Yorùbá torí Ọlọ́run. Jẹ́ ń sọ fún yín ní àlọ́ kan tí ó ṣẹlẹ̀ sí mi. Ìgbà kan ní ọdún bíi ọdún 5 sẹ́yìn, èèyàn kan mú èèyàn kan wá kó wá bá mi sọ̀rọ̀. Mo sọ fún dádì mi, wọ́n dẹ̀ ní àwọn máa bi àwọn ọ̀rẹ́ wọn kan bá wọn ṣàdúrà sí. Mo lérò pé torí pé ọmọ yẹn kò kí ń ṣọmọ Yorùbá, so wọ́n ní pé àwọn lè ṣe research wọn dáadáa, so kọ́ fi sí ọwọ́ Ọlọ́run. So àfá yẹn wá padà wá, ó wá ní pé ó ti gbàdúrà, ó dẹ̀ ti wò ó pé results ẹ̀ rèé o. Ó ní fún ti tẹbí, bóyá ní bíi 60% ní compatibility. Ó ní fún towó 58. Ó ṣáà fún wa ní àwọn nọ́mbà kan, mi ò mọ̀ bóyá nínú Ah! àlá yẹn ló ti fún wọn ní calculations yẹn àti àwọn percentage yẹn ṣá. So wọ́n ní overall o pé kò fi bẹ́ẹ̀ strong, pé bíi 60 something percent, pé ó dẹ̀ da kéèyàn wà ní strong 80. So Wow, strong, strong 80. Damn. ẹ̀rín pa mí gan torí mi kò yé mi bí wọ́n ṣe ṣe. Nǹkan tí wọ́n bèèrè lọ́wọ́ mi nìkan ni pé orúkọ ọmọ náà. So nǹkan tó wọ́n mọ̀ ní orúkọ ọmọ náà àti orúkọ mi. Wọ́n dẹ̀ fi nǹkan méjèèjì yẹn wọ́n fi ṣe ìwádìí wọn. Wọ́n dẹ̀ fi fún Wow. wọn ní detailed breakdown. So The ó yà mí lẹ́nu analysis. gan. Àmọ́ mo ní To be fair, èmi náà rò bóyá táwọn òbí kan tí wọn ò bá fẹ́ kí ọmọ wọn fẹ́yàn kan, wọ́n lè ní pé wọ́n máa ṣe like wọ́n máa process tó ìgbà gùn yẹn gan. ló máa mú àdúrà yẹn tì pé no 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 no, it was revealed to me in my dream pé mo rí nínú àlá pé wà Ṣé àdèlè bá compatible. làjiyàn bá ń sìn torí àìṣe máa ní ẹ̀rí Ààrẹ nínú àlá yín. ààrẹ bá wọn jiyàn. Ṣé èèyàn tẹ̀ máa ń bá àgbàlagbà jiyàn nílẹ̀ Yorùbá? Ẹ kì í báyàn jiyàn. Wà á mú bó ṣe sọ náà nìyẹn. But yeah, táwọn èèyàn bá ṣàṣe ìwádìí tán tí gbogbo ẹ̀ ń look, A-star, check check check, á wá di ìgbà fún wọn láti ṣe ìtọrọ. So ìtọrọ yẹn obviously wọ́n máa lọ bí àwọn òbí, actually àwọn Mo ní ẹbí. ìbéèrè kan fún ẹ. Ṣé nílẹ̀ Yorùbá ṣé máa ń lo alárinà bíi matchmaker? Mo pé ní kí ló ń pè, ní ilẹ̀ ìsìn àwọn míì wọ́n máa ń ṣe, wọ́n máa ní ṣé wo fíìmù kan lórí ṣé kan lórí Netflix, Indian matchmaker, téèyàn máa Oh send yeah. bóyá kò ń ṣe bẹ́ẹ̀ lọ ṣe ń gbà yẹn, but téèyàn máa send CV wọn sí, ó dẹ̀ máa ní eléyìí ó dáa o, eléyìí ó dáa o. Ṣé máa ń ṣe àwọn yẹn nígbà yẹn? Yeah, so nígbà yẹn, cause nígbà yẹn obìnrin kò tiẹ̀ kó máa bá ọkùnrin sọ̀rọ̀, so alárinà yẹn ló máa ń ṣe bí intermediary Spokesperson. between the obìnrin àtọkùnrin. So tí ọkùnrin yẹn bá ti sọ fún alárinà pé obìnrin tí mo fẹ́ fẹ́ rèé o, á lọ sọ fún obìnrin yẹn, tí obìnrin yẹn bá sọ nǹkan, alárinà yẹn á gbé padà lọ sọ́dọ̀ ọkùnrin. Okay. So alárinà yẹn ló máa ń wà láàrin àwọn méjèèjì. Òun dẹ̀ náà ló máa ń kí ni ó máa, I guess ó máa ń fi àwọn ẹbí ọkọ mọ ẹbí ìyàwó náà pé ọmọ yìí o, ó fẹ́ fẹ́ ọmọ yín bẹ́ẹ̀ náà. Actually bí wọ́n ṣe máa ń ṣètọrọ nìyẹn. Once again, àwọn Yorùbá Kong people, don't come for us. Bá a ṣe mọ̀ tó rèé. Don't come for Bá a us. ṣe mọ̀ Bá a ṣe nìyẹn. mọ̀ tó rèé o. So ẹ lè add tiyín náà sínú comment section. Títọrọ bá parí ńkọ́, kí la tún máa ń ṣe? Títọrọ bá parí, wọ́n máa ń ṣe ìdána. Èmi ò mọ bá ṣe máa tú ìdána ní èdè Gẹ̀ẹ́sì. Bóyá a máa pè ní mo feel pé nígbà tó ń ṣe mọ̀mímọ̀ ẹ̀, so mọ̀mímọ̀ ẹ̀ túmọ̀ sí introduction tí a sọ̀rọ̀ nípa ní ètò àkọ́kọ́ tí a ṣe. So kí àwọn òbí ọkọ àti ẹbí ìyàwó kí wọ́n mọra wọn. Ìdána, àwọn nǹkan ìdána bíi ẹ máa ra nǹkan, so àwọn ẹbí ọkọ máa ra àwọn nǹkan tó máa gbé lọ sọ́dọ̀ ẹbí ìyàwó níjọ́ tó máa ṣe nǹkan ìdána yìí. Àwọn nǹkan tẹ́ máa ń rà ó jẹ́ bíi obì, oyin, àádùn,
àtàrẹ, ọtí, ẹ dẹ̀ máa mú owó sí i àti owó orí ìyàwó. Owó ó yàtọ̀ sí owó orí ìyàwó. So owó yẹn ó lè jẹ́ owó tẹ máa pín fún àwọn ẹbí. But owó orí ìyàwó ni owó bí dowry la máa pè ní Dowry. èdè Gẹ̀ẹ́sì. Bí obìnrin ṣe dẹ̀ tóbi sọ́kọ ẹ̀ lọ́wọ́ ló fi máa san owó orí sí i. Okay. I Wow. know, right? Ẹ̀dẹ̀ tó bá ti ń gbọ́ àwọn nǹkan mi máa ń sọ pé ọkọ mi olówó orí mi, olówó orí mi tí mo sọ pé ó ti san owó orí ìyàwó náà, òun ló dẹ̀ ní ìyàwó, òun ló ní Yorùbá culture nìyẹn o. Um, ní tó bá ti délé, tí àwọn ẹbí ọkọ bá ti délé ẹbí ìyàwó, àwọn obìnrin láti ilé ọkọ máa gbé àwọn nǹkan ìdáná tó bá mú wá, wọ́n máa fún àwọn ẹbí ìyàwó. Àwọn obìnrin tó wà ní ẹbí ìyàwó máa wá wo bóyá ó pé o àbí bóyá nǹkan bá ṣẹ́kù. Tó bá tẹ̀ ṣẹ́kù, àwọn ẹbí ọkọ máa tún ṣe, wọ́n máa fi sí i. Àwọn nǹkan díẹ̀díẹ̀ ló máa ń yàtọ̀. So bó ṣe máa ń rí nìyẹn generally, but àwọn nǹkan díẹ̀ tó bá yàtọ̀ ni pé tí ẹbí ọkọ bá ti wá láti àwọn ilé tó ti máa ń pẹran àbí tó ti máa ń pẹja fún bí àpẹẹrẹ, wọ́n lè fi ẹja tún rọ́pò àwọn nǹkan nínú ẹrù yẹn àbí wọ́n lè fi Okay. sí i. Tẹ́lẹ̀ tó bá dẹ̀ wá láti ilé tó ti máa ń ṣe iṣẹ́ àgbẹ̀, wọ́n lè mú bí iṣu, kí ló máa ń gbin? Gbogbo nǹkan tó bá gbin ṣá, ó lè fi sí inú. Ah. Ọmọ wa mú àwọn nǹkan díẹ̀ láti àwọn ẹ̀rù tí àwọn ẹbí ọkọ bá mú, wọ́n máa ṣàdúrà sí, wọ́n á fún ìyàwó. Àwọn irú ayẹyẹ yìí bí ọjọ́ ọmọ mímọ́ ẹ, ọjọ́ ìdáná, wọ́n máa ń sábà ṣe ní ọjọ́ àbámẹ́ta tàbí ọjọ́ àìkú tàbí ọjọ́ ajé. Wọn kì í ṣe ní ọjọ́rú àti ọjọ́ ẹtì torí àwọn Yorùbá gbàgbọ́ pé àwọn ọjọ́ méjì yìí wọ́n kì í ṣe ọjọ́ tó dáa fún ayẹyẹ yìí. Okay. A dẹ̀ lè ṣe bí kí ni consecutively, ẹ lè ṣe kó tẹ̀léra wọn. So ẹ lè ṣe bóyá ọjọ́ ìdáná lẹ́ni, kẹ́ wá ṣe kí ẹ mú ìyàwó fún ọkọ ní ọjọ́ tó máa tẹ̀lé. So ẹ lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àbí ẹ lè ṣe lọ́sẹ̀ tó ń bọ̀. Bó ṣe a máa ń ṣe tẹ̀léra wọn. Kẹ́ máa torí àwọn òbí ti gbà, àwọn ẹbí ti gbà, so kẹ́ máa tún mú àsìkò tó pọ̀ kí ọkọ àti ìyàwó kó tó mọra wọn. Bẹ́ẹ̀ ni. I guess nígbà yẹn àwọn ẹbí wọ́n wà very Involved. involved. Yes, that's the one. Wọ́n wà very like involved mi ò involved. Wọ́n wà very involved nínú àṣà ìgbéyàwó yàtọ̀ sí nísìnyí tó bá jẹ́ pé ọkùnrin àti obìnrin wọ́n ti mọra, Wọ́n ti bóyá sọ̀rọ̀ wọ́n bẹ́ẹ̀ ni wọ́n ti mú date kind of thing. So ìgbà tí kí ló fẹ́ sọ? No, mo kàn fẹ́ sọ pé ó mú mi rántí tó bá ń wo fíìmù àwọn ayé àtijọ́ yẹn tí tó bá ń ṣe ọjọ́ ìdáná yẹn àbọ̀ ọjọ́ ọmọ mímọ́, ìyàwó máa ń ṣe bíi pé ó máa ń ṣe kí ni shy, ó máa act shy Ọmọ wa ti jú. ó máa tijú torí kò tí ì rọ́kàn yẹn rí àbí ìgbà àkọ́kọ́ tó máa rọ́kàn yẹn nìyẹn, Yeah, tó máa ń ṣe gẹ́lẹ́gẹ́lẹ́. Àmọ́ nígbà sí ọtí mo ọkọ ìwọ ló máa mú ọkọ lọ sílé pé ẹni tí mo fẹ́ fẹ́ rèé o. So nǹkan tó sọ yẹn. àti yàtọ̀. Yàtọ̀ sí ẹ̀ náà àwọn I guess àwọn ètò àbí àwọn ayẹyẹ táwọn èèyàn máa ń ṣe fún ìgbéyàwó Ìyàwó. náà ti yàtọ̀. Nígbà yẹn tó bá ti ṣe gbogbo àwọn ìdáná yìí tó bá ti ṣe tán, wọ́n máa ṣe nǹkan tá à ń pè ní bí traditional wedding ní ìgbà yẹn. So but ní ìsinyìí Gbogbo ẹ̀ ló ń event ṣe. upon event gbogbo ẹ̀ là ń ṣe, gbogbo ẹ̀ là ń ṣe. A máa ṣe what's that one called? Ìgbéyàwó alárédè. Ìyẹn túmọ̀ sí bí like civil ceremony. Then àwọn tó bá jẹ́ bí Kristẹni wọ́n máa ṣe ìgbéyàwó ṣọ́ọ̀ṣì. Ṣọ́ọ̀ṣì. Àwọn tó bá jẹ́ Mùsùlùmí náà máa ṣe ìgbéyàwó mọ́ṣáláṣí. Mọ́ṣáláṣí. So ní ìsinyìí ìgbéyàwó àwọn ètò téèyàn máa ń ṣe gan ó pọ̀. Ó pọ̀ díẹ̀. Ó pọ̀ gidi gan. Tẹ bá fẹ́ kí ni Yorùbá tí mo fẹ́ sọ? Tẹ bá fẹ́ kó yá, ẹ lè ṣe gbogbo ọjọ́ kan o. Àwọn míì ti ṣe, wọ́n ti wà successful. So tí ẹ bá fẹ́ jẹ́ kó stretch out fún ọjọ́ tó pọ̀, ẹ lè ṣe gbogbo ẹ̀ ní ọjọ́ kan. Torí ẹ ti máa mọra yín already, ẹ ti máa ṣe mọ̀ mímọ̀ ẹ̀. So ẹ kàn lọ ṣe traditionals, ẹ dẹ̀ máa ṣe ti ṣọ́ọ̀ṣì àbí ti mọ́ṣáláṣí, ẹ dẹ̀ lè ṣe party lẹ́yìn yẹn náà. So ọ̀rẹ́ mi tó ṣe ìgbéyàwó ní ọ̀sẹ̀ tó lọ, ó ṣe like gbogbo ẹ̀ ní ọjọ́ kan náà. Ó ṣe Beautiful. láàárọ̀ kọ́kọ́ ṣe ti ìbílẹ̀,
ó wá ṣe talárédè, then ó ṣe ti church or joining, then after that wọ́n ṣe Party. party, wọ́n ṣe ìnáwó Wow. tẹ̀lé. Ó pọ̀ ó ṣe, Beautiful. but Ní nítorí ọjọ́ pé kan. ní ọjọ́ kan, but nítorí pé ó ń Wow. ṣe gbogbo ẹ̀ lọ́jọ́ kan, Mhm. àwọn individual um ayẹyẹ yẹn wọn Mm. gba àsìkò púpọ̀ jù. Ṣókíṣókí ni wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọjọ́ kan ló fẹ́ fi ṣe gbogbo ẹ̀, àwọn èèyàn máa àwọn tó ń àwọn alága Mm. wọ́n máa jẹ́ kó gùn Wọ́n máa jẹ́ kó púpọ̀. gùn gan bẹ́ẹ̀ ni, Wọ́n máa bẹ́ẹ̀ jẹ́ ni. kó gùn. But then mo fẹ́ràn pé wọ́n ṣe gbogbo ẹ̀ ní ọjọ́ kan torí tí àwọn èèyàn bá ní láti travel wá sí Mm, àwọn ayẹyẹ yìí, wọ́n lè ní pé mo ti mọ̀ pé ọjọ́ kan yìí mo máa fi ṣe gbogbo nǹkan yìí o, so kò ní pé kí n dúró fún àwọn ọjọ́ tó pọ̀ níbí báyìí. So ó nice gan bí tó wọ́n tọ́ ṣe. lọ sọ. Nǹkan tí mo tẹ̀ tún ti um what's notice? Tí mo tún ti notice nípa Ṣe like àkíyèsí. ṣe àkíyèsí nípa àwọn ìgbéyàwó òde tòní ni pé ní nígbà tí mo wà ní kékeré, like gbogbo Mhm, àwọn ìgbéyàwó àwọn àbúrò màámi, mhm. like orí field ló ti ṣe wọ́n. So ìta gbangba la ti máa obviously tó bá ti Òótọ́ ṣe ni, ti òótọ́ like ni, tó òótọ́ bá ni. ti ṣe ti like ṣọ́ọ̀ṣì àbí ti Mhm. Ṣé mọ́ṣáláṣí, máa ń kọ ó tent? na tent, but tent Mm. yẹn decoration ni nítorí pé àwọn àwọn tá yapa ju tent lọ wọ́n pọ̀ ńbẹ̀. Òótọ́ ni, But ní òótọ́ ni. ìsinyìí ṣókíṣókí ni Wọ́n máa gbogbo gba èèyàn ń ṣe. venue. Wọ́n máa kọ́kọ́ gba hall, tó bá dẹ̀ gba hall wọ́n máa ṣe access card. So tó o bá ní access card wọ́n máa ní kò lè, but Ẹni even tí ò wọ pẹ̀lú gbogbo àǹkárá ò ní jẹsẹ̀ mú o. ṣàkàrà lọ fi fún yàn access card ni. Àwọn kan Wọ́n wọ́n fi ń lọ fún ra yàn lóúnjẹ. as in wọ́n lọ ra àǹkárá o dẹ̀ pè wọ́n sí Ó ìnáwó ẹ̀. òótọ́ ni o. So nísìnyí actually àwọn èèyàn wọ́n take it very very Seriously. seriously. Wọ́n máa ń ní bouncer gan sef àwọn míì. Yeah, yes, nínú àwọn hall nísìnyí actually àwọn ìgbéyàwó òde tòní o tí mo tiẹ̀ ti lọ fún in Mm. the past like ọdún kan àti Mhm. àwọn bouncer wà ńbẹ̀, Mm. then wọ́n máa ní pé kó fi access card yẹn kó fi hàn wọ́n kó tó jẹ́ kó wọlé. Wow. Yeah, Àwọn míì wọ́n ní wọ́n máa jẹ́ kó register online, so tó bá débẹ̀ wọ́n máa ń pé kó that's fi orúkọ ẹ̀ true, hàn wọ́n, that's wọ́n á fún ẹ ní true. kíní àwọn nǹkan tó máa ń wọ̀ ní RSVP. event. Mm, Wow. but yeah, ìwọ ńkọ́ irú ìgbéyàwó wo lo fẹ́ ṣe? O fẹ́ ìgbéyàwó tó á pariwo síta Rárá àbí o, ìgbéyàwó ó mọ̀ mí. kékeré? Ìgbà ìgbéyàwó kékeré tó máa jẹ́ ọjọ́bọ̀ ló máa ṣe ní Àbí inú ọjọ́ igbó. ṣorí pé nínú igbó. Ní igbó in the middle of nowhere. Báwo ṣe wá túmọ̀ yẹn sí Yorùbá? In the middle Níbi of tí kò nowhere. sí àwọn èèyàn pé àwọn ewúrẹ́ ló wà ńbẹ̀, those farmland, àwọn countryside. Ibi tá a máa lọ ṣe Ọmọ yẹn, ewúrẹ́. àti àwọn sheep, kí ni sheep? Àwọn àgùntàn ní countryside tí àwọn ewúrẹ́ àti àgùntàn wọ̀ yẹn, a máa lọ ṣe é níbẹ̀ ní Wow. ọjọ́bọ̀. Okay. Kò sí wàhálà, kò sí wàhálà. A máa jọ wà ńbẹ̀ àbí? Àwa tá A máa máa jọ rí wà ẹ ńbẹ̀. a máa jọ A wà máa jọ ńbẹ̀. wà ńbẹ̀. A máa A jọ máa wà jọ wà ńbẹ̀ ńbẹ̀. lágbára. Ìwọ ńkọ́? Ṣé o fẹ́ ayẹyẹ tó pọ̀ rẹpẹtẹ? Ṣé o ní choice ni? Ni ìbéèrè tí mo máa béèrè. Um, mo fẹ́ Ṣé o ní choice? mo Fẹ́ fẹ́ believe believe pé mo ní choice, ṣùgbọ́n tí má tiẹ̀ fẹ́ ṣe ayẹyẹ kékeré rò pé àwọn òbí mi wọ́n sì máa ṣe ayẹyẹ ńlá wọ́n fúnra máa ṣe, wọn. wọ́n máa ṣe. So mi ò Ọlámídé ní mọ àwọn èèyàn tó pọ̀ nínú ayé. So kékeré àwọn yẹn wo ló bóyá mọ̀? bí Mi ò mọ anybody. Anybody báyìí. Báwo kúkú anybody. Èmi ò mọ èèyàn kankan, mi ò mọ èèyàn kankan. Ṣùgbọ́n nǹkan tí mo ti gbádùn jù nípa àwọn ìgbéyàwó àwọn ọ̀rẹ́ mi tí mo ti lọ fún ni pé àwọn kan tí mi ò tíì rí nígbà fún like àwọn ọdún. tí mi ò tíì rí fún ọdún mélòó kan, gbogbo èèyàn á jọ papọ̀ ńbẹ̀, you know, Yeah. Nǹkan tí mo ó fẹ́ràn ó nípa ó ayẹyẹ dára, nìyẹn. Mm, ó dára. mm. Ṣùgbọ́n managing it at the same time náà Ó le wàhálà díẹ̀, ó ni. le díẹ̀. Tí n bá lè fún yàn lówó kán bá mi plan ẹ̀, bóyá mi ní mind kíní nǹkan tó tóbi díẹ̀. Mm.
àmọ́ tó bá jẹ́ Okay. pé mo máa ṣe gbogbo ẹ̀ fúnra mi, Ọlọ́run má jẹ́ ká rogun wàhálà. Bóyá a máa jókòó sí pálọ̀ wa níbí báyìí. Ibi tí a bá ti ṣe gbogbo ẹ̀ náà nínú garden concept láti máa ṣe gbogbo ẹ̀ Pẹ̀lú àwọn àgùntàn. pẹ̀lú àwọn àgùntàn. Ah, okay. But If ibi tí a I máa parí yeah. You- in Okay, go sync. for Well, how is Ibi tí it? a máa parí ètò ìní sí rèé o. Ẹ ṣé púpọ̀ tẹ́ gbọ́ wa o. Ọlọ́run á túbọ̀ máa fún yín ní àlàáfíà àti owó tó pọ̀ àti àlùbáríkà nínú àsìkò yín o. Ẹ má gbàgbé láti sọ Yorùbá ní ṣókí ní Sọ gbogbo fún ìgbà. wọn ní àwọn ọ̀rọ̀ fún ọ̀sẹ̀ Kí ni yìí. ọ̀rọ̀? Òótọ́ ni. Okay, Mo àwọn ti ọ̀rọ̀ gbàgbé. fún ẹsẹ̀ yìí ni the main one ní tó ṣe pàtàkì jù ní ìgbéyàwó tó túmọ̀ sí wedding. Carrying the wife. Ìgbéyàwó. Ìgbéyàwó. But thinking about it, in traditional weddings, actually, ọkọ á gbé like Ó máa gbéyàwó. ó gbọ́dọ̀ lè gbé ìyàwó. Anyways, that's story for another day. But yeah, ọ̀rọ̀ ìkíní ni ìgbéyàwó, which túmọ̀ sí wedding, marriage, gbogbo ẹ̀ actually means everything. And then ọkọ túmọ̀ sí husband, ìyàwó túmọ̀ sí wife. They can also say aya, which also means wife as well. So you can either say ìyàwó àbáyá, and then I think ọkọ is just ọkọ, which means husband. But yeah, gbogbo ẹ ṣé púpọ̀ tẹ́ gbọ́ wa lónìí. Ẹ má gbàgbé láti sọ Yorùbá ní ṣókí. Ìpàdé wa bí oyin. Gbogbo ìgbà. Láyọ̀. Show my big guy, you must know where you from. Yorùbá ṣókí ṣókí lọ sọ, so tẹ̀lé ọ̀rẹ́ méjì méjì tán kọ́.